Ìránṣẹ́ Olúwa ni wòlíì ṣe bí ọba agbára náà mi mímọ́ ni bàbá fi ń tú gbogbo àṣírí òkùnkùn. Ọlọ́run ṣe bí ọba fojoojúmọ́ ṣiṣẹ́ kì í sùn rárá. Ìgbà gbogbo ló ń pèrè ayọ̀ káàkiri. Bó ṣe ń fúnni lówó ni ló ń fúnni lọ́mọ. Ìgbàlà ọkọ̀ kúrò nínú ayé ẹ̀ṣẹ̀ pátá. Bí Bọ́lọ́wọ́ Ogun àtẹ̀gún ìran ó máa níláárí, ó tún máa ṣe bí ọba. Gbogbo òkè gàgàrà tó ní o má gòkè ayọ̀ láyé. Ìní agbára ńlá ni ló máa sọ wọ́n di pẹ̀tẹ́lẹ̀. Ìṣòro tó ti náwó sí nípa owó ìfẹ́ ká mọ́. Kò sáré títí owó mi kàn fúnṣẹ́ ìyanu. Kò sapá títí agbára ti dá ọ. Ọ̀pọ̀ ló ti bọ́ sọ́wọ́ onímàgòmágó àìmọye èèyàn ló ti bọ́ sọ́wọ́ gbájú ẹ̀dánwò. Ìwọ́ ṣiṣẹ́ títí ó rẹ lùràn lọ́wọ́. Má sunkún mọ́ máa bọ̀ lọ́dọ̀ Olúwa ni. Ọba ìgbàlá ṣe dá àti rìn ọ́ lọ́wọ́ nípa agbára ìfàmì òróró yàn tó yàtọ̀. Ọ̀rọ̀ tó bá fi má gbàlagbà tó ń tarapòrò lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ ó kọjá pé kò sí nǹkan Ọlọ́run ṣe bí ọba ṣe tán ó fẹ́ bá iṣẹ́ gbogbo ogun ìwọ gangan lẹ̀rí kan kò tètè sáré wá ogun èṣù ti dára wọ́n kàn jẹ̀gbọ̀n. Níwájú Olúwa lẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà láyé ogun máa ṣẹ́ ìdè máa já ogun tó ti dakú rẹ̀tẹ̀ ó ti dé adániwáyé ti dáhùn pé ó fẹ́ kó o ṣe bí ọba gbogbo èèyàn tó mọ Jésù lólùgbàlà ńlá kó bá mi kálẹ̀ olúyà sólùgbàlà. Ìrẹ́ ti pẹ́ títí nínú ogun ó pẹ́ tó ti wà ní kọ̀rọ̀ àhámọ́ ó pẹ́ tó ti mi kàn fúnṣẹ́ ìyanu ọjọ́ Olúwa ti dé ó yẹ kó o gbá lọ́wọ́ ogun tó o bá lè gbéra nílẹ̀ tó o fi gbàgbọ́ wá ó dájú ó kọrin ayọ̀ nígbẹ̀yìn. Ṣé ẹrẹ́ tí ogun ọjọ́ pípẹ́ tó jẹ́ ọkùnrin abirùn létí omi ẹ̀dágún bẹ́tẹ́dà ló jẹ́ sí ọjọ́ tó gun fojú kan Jésù lódògo kí ni gbógun lójú Olúwa àgbére ńlá ni sátánì ẹni ẹ̀kọ́ ń gbé Ọlọ́run ṣe bí ọba ṣe tán láti tú ọ sílẹ̀ nínú ìdè. Ẹ wá Olúwa nígbà tẹ lè rí ẹ pè é nígbà tó wà nítòsí ẹ má ṣe jó súnwọ́ kó sì má rẹ̀ wá ogun ayé gbóná èṣù ń búra múramù káàkiri egun màgàjí ń wẹni tí ó pajẹ. Torí náà kí gbogbo èèyàn bá wọn fi gbàgbọ́ wọnú àdúrà tó gbóná ká dojúkọ sàtánì láì ṣojo lórí ogun ayé tó ń báni fínra. Seed of Christ Golden Church ti fìdí kalẹ̀ bí àràbà ńlá ká ló ní gbogbo ayé ẹ̀dá míì. Ó máa dára fún yín. Àmì Jésù. Ó máa dára fún yín. Àmì Jésù. Màá fẹ́ ká sáré pàdúrà mẹ́ta. Tọ́pẹ́ tọ́pẹ́. Tọ́pẹ́ ìbẹ̀ ní sí oníke pọ̀sí. Halleluya. Ṣé ẹ ń gbọ́ ohùn mi bẹ̀yẹn? Ẹ ṣe. Ṣé ẹ rí àdúrà mẹ́ta tá a fẹ́ gbà? Màá fẹ́ kẹ́ ẹ gbà dáadáa. Mi ò lo máìkì o. Ẹ máa tẹ́wọ́ sí ọ̀run báyìí. Ẹ wá sọ fọ́lọ́ pé
Jesse or Oko Milsi. Jesse or Oko Milsi. In your 21. Oh, yeah. Amen. Amen. Where are we, Abuja? If you are not here, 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 if you are not opportunity landing for what one be. That is the problem. So, Oluwa, need we have Abuja. Abuja, you tell me about why the fee. If we go, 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 now, Oku Adura kan, Adura meta ni. Seri, a ma fi pele lele leni. Ne ola, a wa so, pepe seed of Christ, Golden Church, Kales ni. Hallelujah! Hallelujah! Mi beli mi pe, ne pa ti Solomon ni mba Adura. So, I say best sokale, Neola. It's going to be a special program. But we Neola, I'm invited to go in. In your 1,000, I call them my phone in Africa. But then we want to 1 billion. Oh, but I miss the apple. Oh, but I miss it. Because in your mother, me and nothing happens. So, mom, if you want him to pay me, one, what do you want to do? I hear them have go. I do a cantoku. Emma Puru called Jesu Lacoso. Every mima, what tell what's your connection to my monkey or go make a gun. All the rest so kind of me. Oh, yeah, do I? This is temporary auditorium. Amen. Under 30 days. Ti obolo ti setan. Amen. Amen. Under how many days? 30 days. Yes. 1 month. Just a month. Omar de setan. Amen. Amen. Praise the Lord. Sugbon lati ojo Sunday ni setin ma bere nbi. Because I went in Yanti, so you pay seed of Crack Golden Church must be in Abuja. Yes. So, but then I want to see Okan want Satan for Ishei. So, for a day, at the Waleka, Bakaji, Ebola, Waki, Okan, Tuma, Pumbe, Kama Lady, BT, Ewa. So, I'm not quite not see Igomere. Then, you know, I want free. Ipilẹ lele o demo pe en to da aye ati orun to wa bi
tori opo wa nbi loni o ma boju anu wa amen se mo lo ko baba amen ati ti omo amen ati ti ebi mo amen a ja lo se gbo be space Voy a hacerlo. No lo puedo hacer. Toma, se me va. Yes. Voy a leerlo. No lo puedo hacer. Toma, se me va. Yes, lo hago. Kalewa ko fi pile ni le loruko Jesu amen ta lo bo goye oluwa awon ogun o na lo bo ogo lai ati lai lai amen amen mo wa duro lori apata Christi bi mo se duro mi o da duro mo ku fun emi mi mo owo olorun de nbe ni ara mi ohun ti mo wu le leyi o iwo ile yi o ni gbogbo agbaye ibi ti eniyan ba ti wa lati gbo ori oke wa oluwa o gbogbo ogun to wu ko je o ba ti le wonu agbaye loruko jeje ko gba iyanu Sit up, I go to your headquarters about last year during the COVID-19. They brought a man, he's a madman. We are not worried. Mother of the war, gain the opponent metal or money. But you want no gate. And I don't go to a phone. But you want no gate, but I want to know what you know. No, but I'm familiar. I'm familiar. Kini mo se fun yen fi mi le so ba mo je today ki lo se fi mi le na ki mo bi se gbadura awon wa duro pe ki lo se le la gbadura e ta ro debi nigbati o ma fi lo ba mo debi class en bi class en bi na ba ro ni mo na le mo ni ki se mi se ba ko mi o gbadura fun agba ro to wa lo ki anaru mi o inoko iru agbara be oluwa so kala gbogbo aye lori yen lori afefe o nbo koko koja lo si di obi be ni sir on his way back gbogbo to di mara di mara ese kan bada lo ese o wa debi signboard gbo du soke wo soke wa wo signboard o wo signboard o wo signboard le kan o de subu sinu kota awon afa to wa ni okan awon eleran awon eleran now be ah eni kan ma subu we re yet subu na ba rush lo sibe ba ta ma debe oba joko sori payment oba ni kilo ni oba se kilo se o kilo se ba o le soro o ye ye awon afa yen lo pari wa lo church ta ba wo to sell enter ben sir kilo wa la sign bo emi atola go dasha yesu lo prophet gala yo iru agbara bo oluwa so kala tori ato Yes.
Now, this was started from Acres. Lebona Galasunda. Like he's a noobo. Like he's a gage. Because I told my tea plot can to be bad. Don't know about it. Don't know if we share it. Middle, middle, what one? We don't belong to you. If it's a telephone, don't you? Oh, yeah, yeah, I called it. Alafia Kubwa. Amen. Dose. Alafia Kubwa. Amen. Kubwa ti Dose Kubwa. Amen. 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 Amen.
La code be se ni yaro prene ya ko le ba o gbe ni ba njo se lori oke loru ko Jesus aye re ko gba oto amen manje mu ijo seed of Kagode Church to so awon alata bi awon iya n gbagi ni badu iya lele se loye ti won di oniso wo nla agbara ye wo nu aye ti amen Oro di ti won ti so si ro to bi o agaga ni na laye re o fe pa na o agaga ni na laye re o fe pa me ta o gogo gogo ni Mustafa amu ti bo e bi ko eni ti impa ati agbara nbe pati iwo le gbo ohun mi Jesus Luno Kurata, what is it? You were in there, Bobo. Yemia, Boba, really, don't you? Get your own go push. JP Baba se bi oba lo pe o pe iwo le ri kan anti mi sare wa gba igbala re o ko to pe iya eh won so pe ti oluwa nile ati ekun e oni mo to gba o nbe nu we mi modo to e ba n daru ko yin fa ara le sa oruko mi ni apostle dr smo mustafa jp baba se bi oba ya eh papa's grand lati wa se crusade atun bara wa nbi laaro kutukutu ki lo nsele nbi sa iyanu olorun ni eyi en to se ileri wi pe ile te ba fesete o yo gba fun yin nigba ta wa se crusade ni the other time ta wa si bibai ba se pa lawon yen pa ro pe awon fe ki church o wa nbi won de gba wa si bi come here sir okay I want to say, church, but I want to be at your own way. Ilewa. Madame Wallace, let me be. Okay. A cage, you know, last of all, a lay gang and tell come away, or Dara. I love okay, my name you like it. But oh, well, oh, say dear. Oh, Mele. But in the back, you say, and law, not so, no, I'm coming only from where. Ile, you know, one bear. Ile yin mo wa nbe awon yan mo wa sugbon eyin ma la sa dry le duro de mo ni okay pe ko se wala sugbon wa ya mi lenu bolon so wa ra ile abisi abisi odo wo abi osuwo ni si o bere alagbara olorun ni ojo sunday
isimi to boy yes sir crusade by isebere ni awon ti won ti farajin lati je omo ojo kini kan ma reti sir hold up isan awon na mo pe iyanu won daju because and it on gbo ohun lori radio to ne testimony to ba wa debi ori son kilo fe se to aha so iyan daju tori jesu o ki tan yan je to ase kiki oro kan an ti gba o awon to wa lori afefe na ti fe gba boluwa tin bete mi o na waju oluwa eni ti mi duro en to se le ni rorun fun ijo sirro ka golden church gbogbo ne ba gbagbo gbogbo nto ro po le ni waju re irorun orun ayanju e oruko yin le ko sir apostle dr smo mustafa jp baba sebi oba e se gan sir Ijo City of Christ Golden Church, Land of Reality Worldwide. Thank you. Omi oku dede wo yi ma. E se o. Won ti so fun wa pe ipile ijo City of Christ Golden Church Land of Reality ni ilu Abuja. Bi somonti to gbe dunle o ni e wa fi ipele na lile awon to wa nwo wa won reti o meji ju pe ke kan fun won ni adura pe bi ipele bo se bere bayi ko rin tutu ko tun bere laye won adura keke o ti ma kokko so ni pe ma kokko rin ma fi yin olorun logun oba awon oba nitori pe ki n sa wa olorun ni olorun to da won oke igba ni Eyin ni mo fi ope mi fun tani o tani o tun gbega o bi ko se baba loke tani o tun fi gbogbo ope mi fun olorun so da Oke igba ni eyin ni mo fi ope mi fun ti ko ba se pe oluwa ko ile na awon to nse nse lasan mo gbadura fun gbogbo oju to nwo mi fun gbogbo eda to de gbagbo to le ra mi se loruko jesu ni gun mererin agbaye ire ko wo okan emi o ti e ma dawole re e ti o ti dawole ti o ti yori si rere niwon igba ti o te ile yi ile ti olorun so kale ni ilu abuja loruko jesu orun gba ile na emi o ma awon alaseti ti won tin sateti lati ojo to ti pe niwon igba ti o fese te ile yi loruko jesu o ya lo lase yori to je akoni ninu okokun e ti o le pa re loruko jesu orun le pa won mama baba emi o mo boya o si kole niwon igba ti o fese te ile yi loruko jesu orun kole igba lo ko agbara olorun loruko jesu o ya ko gbe owo tomo tomo iseda re loruko jesu ko ni gba bodo loruko jesu ko ni gba bodo ilu abuja ya gbo oro oluwa loruko jesu ma so fun wara ati oyin ile seed of christ leni oni awa awon eyan won gbadura lori e emi o mo nkan to be lowo olorun boya omo ni boya ile ni boya mo so ni loruko jesu orun de olorun ti o ba wa le ri ami meje pelu fosoke loruko jesu niwon igba ti o ti bere lowo olorun loruko jesu orun de olorun Jerusalem, kekere, sin of France. Ilele mi olorun, benda
kekere seed of France. Jerusalem kekere seed of France. Ibele mi Olorun pe da mira. Jerusalem, Salem, Salem. Hey, hey. Jerusalem kekere seed of France. Jerusalem kekere seed of France. Ibele mi Olorun pe da mira. Jerusalem, Salem, Salem. Olorun se bi oba. Olorun se bi oba. Ojo balaye wa. Olorun se bi oba. Ojo balaye wa.